Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I'd like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. ẹ̀yin mama Mohbad ó fi nǹkan tó ń dùn bàbá Mohbad ni I show what of I'm sorry Abẹ́fẹ́ because ẹ̀yin lẹ gbóyìnbó jù ẹ̀yin ni grammar kínní ẹ̀yin ni vocabulary ẹ̀yin lẹ gbóyìnbó jù but kò sí ọpọlọ yẹn yòrò díẹ̀. So are we talking about Wunmi supporting Mama Mohbad when Mohbad is alive or what by Mohbad? Ṣàgbó kèsà ẹ máa sọ̀rọ̀ à ń bèrè ikú ẹ bèrè lọ́wọ́ Wunmi ask Wunmi kí ló pa Mohbad ta ló wọlé wá pa Mohbad. That's the thing, the question you people should be asking Wunmi, not all these rubbish material things panty chair yekon those are the panty. Let me tell you something. Igba, all those electronics, time ẹ máa lọ ní year yìí. Another one will come out next year. Pansi ni gbogbo yẹn. Ọmọ tẹ kàn sẹ́yìn tẹ advice ẹ̀. Okay, ọmọ Mohbad sọ̀wọ́. Did you guys ever advise her? Àtẹ̀mọ̀ kò gbé owó olówó. Owó yẹn mi tẹ̀ kò sí problem yẹn. Did you ever advise her? Pé kó lọ wá nǹkan ṣe. Ṣó ń tajà ní àbò ó ń hàn kí pure water. Rí yẹn sọ ẹ wá ń sọ ìdọ̀tí ọ̀rọ̀ yamayama. We're asking what killed this boy. That's the justice we're asking for. Ẹ má bá wa sọ all those material things. A máa fi sílẹ̀ sáyé ni. Ṣé Mohbad kò fi sílẹ̀ sáyé ni? Ta ló ń wọṣọ Mohbad lẹ́ni? All those designer clothes, who is putting it on? Is it not Adura? Ẹ sọ̀rọ̀ ṣọ̀rọ̀ rúnrún ọ̀rọ̀ dọ̀tí. And your husband is there because you even said, oh, I'm shouting, my husband will soon come out and tell me off. And you are talking to your husband, I'm going to the children sitting room. You call it parlor though? Sitting room be living room ni parlor. Maybe the year I came to this country. What you were in Australia for a long time now. But your parlor in Australia, I don't know. Come on. Ọkọ ẹdẹ gbọ́ tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin mi rò pé I don't mi mọ̀ bóyá I understand what is humanity. I know. Mi rò pé I understand it. Ẹ̀yin sọ̀rọ̀ just gbogbo nǹkan tẹ́ ń sọ lórí ọ̀rọ̀ yìí kò bá nǹkan tó pa ọmọ yìí lọ now. Did you guys ever even call Adura? Okay, Kesewani, you are not calling Wunmi. Adura is in that house. Did you ever even use your voice and call Adura out? I said, call Adura out. Kesewani effect belori Adura. Did you ever call Adura out? That means that you guys know what go wrong in that house. Did you ever call Adura out that Adura kilo pa egbon e se bo wa nule pẹ̀lú ẹ? Because important is on whenever I engage with you guys, you said that what Adura is there. He too can call his parents. When I was accusing Wunmi, did you ever call Adura and ask Adura, kí ló pè ẹ̀gbọ́n ẹ̀, ta ló wọlé wá pè ẹ̀gbọ́n ẹ̀, ṣé Naira Marley ló rán yàn wá pè ẹ̀gbọ́n ẹ̀, Sam Larry ló rán yàn wá pè ẹ̀gbọ́n ẹ̀, ta ló fún wọn ní access code to that what they call it, to that estate? Because àwa náà ń ṣe ebi náà. Okay, àmọ́ bó ṣe ń lọ, àmọ́ bẹ́ẹ̀ state ṣe ń lọ, you must have a code before the security at the main gate let you in. Any visitors, and you have to mention the house, the name, everything. So àmọ́ jẹ́ má fi pé má ṣe kíní pẹ̀lú wa because ẹ máa ń sọ̀rọ̀ bí ẹni tó rí wọn pé and Mama Mohbad mo mọ̀ pé kò sí ibẹ̀ ṣe wà yín sìn wà ẹ máa gbọ́ torí I will respect you. I don't care. You whatever I don't care. But I will respect you. Mama Mohbad, you are the one that lost a glorious son. And you lost a glorious son. Not 70. Gbogbo wa dẹ̀ ní ọmọ wa máa rógo wọn lò. Wọ́n á máa rí ọmọ lágbára Ọlọ́run. But pé Mohbad kú Mama Mohbad. Mohbad ò jẹ́ káwa gan sùn. Kò dẹ̀ lè jẹ́ kí ìwọ gan sùn. Gbogbo family yóò lè sùn.
Until tí Mohbad bá rí justice lọ́mọ yẹn lè sùn. Ṣẹ́rí bọ́dì ẹ̀ tó ń gé tó ń ya yẹn, that is a iyẹ̀pẹ̀ lásán ni, ó ti di iyẹ̀pẹ̀. That is not Mohbad. Mohbad gangan ni spirit tó ń lọ kiri. The whole world. So ẹ̀yin lẹ mọ ọmọ tẹ́ sọnù. Tẹ́ bá dẹ̀ fẹ́ gbádùn gbèsè ayé yín, Mama Mohbad, I will tell you one thing today. And ṣẹ́rí ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín. Because àwo fídíò jọ ti senator ní sex kìíní tọ ìwá tó gbé envelope fún yín. Àwọn owó yẹn jọ ibo lẹ gbé sí? Ta ló gbowó lọ́wọ́ yín? Ṣẹ́jọ́ pín ní torí owó tí yín ni. Ilé tó dẹ̀ gbà fún yín ní Sango kò lè ju 300,000 yíyá lọ. I'm sorry to say this. Ìyá Mohbad, you should have been in a big shop. Kò kí ni ẹ pè márùwá bíi márùn kó máa wá deliver fún ẹ. Gbogbo fund tó gbà yẹn. Pẹ̀lú tó bá jẹ́ pé Wùnmí ṣoore fún ẹ. Tí kò lè ṣe nothing. Ẹ̀yin lẹ lù sọmọ àti sister Fọláṣadé àbúrò Mama Mohbad. Ẹ̀yin lẹ lù sọmọ. Bẹ́ ṣe lè yọ àwọn ọmọ yín méjèèjì Àdúrà àti Dàróṣà. Bọ́ ṣe lè yọ bóyá ẹ ti gbàgbé case Adédoyin. Secretary yẹn wọ́n fẹ́ gbé sí lórí pé kó lọ ṣẹ̀wọ̀n ni. Ó yẹrí ẹ̀ ni ó sọ títí ẹ̀ 2 years about how many years lọ fún. It's better kan fún ní ẹ̀sùn apààyàn. It's better kan fún ní ẹ̀sùn apààyàn. And Dàróṣà ti lọ sí corona inquest. Ẹ tètè jáde nínú wò tẹ wà ń sìn nínú kéjì tó dé yín mọ́ kẹ bọ́ síta. Ọ̀ kẹ lọ gba lọ́ọ̀yà yín. Kẹ bá dẹ̀ máa gba lọ́ọ̀yà ẹ gba sọ́ọ̀nì tó dúró dáadáa. Kó dúró fún yín because Nigerian kìíní kò work. Because by rights Lagos State Police the prosecutor ló yẹ kó dúró fún Mohbad because Mohbad is the victim. Kò yẹ kí family yín gba lọ́ọ̀yà rárá. Ìjọba ló yẹ ká ní ó yẹ ká lò fún justice for Mohbad but because bó ṣe ń work nìyẹn. Ẹ nídìí láti jáde sìn ọlọ́pàá máa ṣiṣẹ́. Because tọ́lọ́pàá bá rí evidence tó dẹ̀ ní it's not about verbal alone pé à ń sọ something to push it up evidence tó máa gbẹ́ǹdì. Tẹ́ bá ní ẹgbà lọ́yà because you can't just go to police station tó bá yẹ pé yẹn ló bà jẹ́. You can't just go to police station. Ọmọ àgbà àmọ́ ẹni tẹ́ máa kó fún ọ lè lọ dànù. Ẹ yára yín ní brain. You need somebody that's official, somebody in between you and the police. Because police is going to àwọn ló lè ṣiṣẹ́ yìí. Ṣeré má jà kanra wa. Mo ti ń pariwo prosecutor. Mo ti ń pariwo police. Àwọn ló máa ṣiṣẹ́. Àwọn ló máa gbé ẹjọ́ lọ sí court. Ló máa charge gbogbo àwọn 15 yẹn. Àwọn ló máa gbẹ́jọ́ lọ sí court. Because àwọn ni prosecutor. Lọ́yà kan máa dúró. Ó fẹ́ defend ni. Lọ́yà fẹ́ defend the client ẹ̀ ni. So ọlọ́pàá Lagos State Police, you need to do the needful now. There's some little thing is flying on the social media, on the streets of the whole world. And láti dìde nsìn iṣẹ́ ti yá, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni because nǹkan tó sọ fún yín lẹ́yìn wá kà fún wa ní press conference pé Mohbad bleed profusely. You didn't say that you investigate. They said. And Baba Mohbad ní àwọn rí duvet tó kún fẹ́ jẹ map of the world and Fọláṣadé àbúrò Mama Mohbad náà saw the same thing. But I know that those two people, they are not in that house when that thing happened. Mo rí pé because tá bá wò wọn sí ńbẹ̀ but on làwọn rí but wọ́n need àwọn tó wà nílé yẹn láti fún wọn ní concrete evidence. Ìgbà yẹn ló máa ṣiṣẹ́ because tó bá ní concrete evidence kí ló fẹ́ gbé lọ síwájú judge wọ́n máa dá everybody jáde nínú court ni àwọn bó ṣe ń lọ. So Mama Mohbad èmi ò ní bẹ́ẹ̀ yìí torí ẹ̀yin lẹ lose Mohbad ọmọ olóríire dẹ̀ ni Mohbad because inú tèmi gan inú mi máa ń gbọ̀n tí bá ń gbọ́ orin tó kọ fún Ànàsímọ́mí èmi tẹ̀ fẹ́ gbórin yẹn
I'm sorry to say. Inú mi máa ń gbọ̀n because abiyamọ ni mí. Gbogbo obìnrin dẹ̀ ló mọ bó ṣe bí gbogbo wa kọ́ ni oyún ràn lọ́rùn. Ọmọ ẹlòmíì fẹ́ bímọ ọkùnrin gan, ó lè easy fún kó fẹ́ bímọ obìnrin kó lè fún kókókó. Gbogbo wa kọ́. So I'm feeling Mohbad. I'm feeling Mohbad and we are getting to justice. Ọlọ́run ti ń gbé wa dé ilẹ̀ ìlérí. And you guys in Wunmi supporter, ẹ kú iṣẹ́ o, mò ń gbádùn yín, I'm enjoying that wotowoto. Ọlọ́run ẹ wo ẹ máa jáde. And Liaz àbí kí ló ń pe woman yẹn. And there's a trophy you need to take. Thank you for starting it for us. And our prayer is answered. Baba Mohbad, ẹni stop wo ẹ máa pe Ọlọ́run yẹn. Wọ́n dẹ̀ náà múre ọlọ́dì yẹn. Ẹ máa fi pe Ọlọ́run lóru. Ẹ bá bọ́ sí wòwò. Kẹ fi pe Ọlọ́run, kẹ fi pe Spirit Mohbad. Á dìde fún yín. Ẹlẹ́dàá yín náà jà fún yín. Spirit Mohbad á jà fún yín. Gbogbo ẹni tó wà nínú family yìí tó fẹ́ justice yẹn ẹlẹ́dàá wọn máa jà. A máa rí justice lágbára Ọlọ́run. So let me drop my mic. That's my submission. Thank you, everyone. Good evening, my dear sister Comfy. Good evening, Mr. Comfy. Mommy, good evening, ma. Mommy Yeti, thank you so much. Yes. Okay. It's nice being on your platform this evening. I don't know whether you're in the morning or there, but in Nigeria we're in the evening. Yes. Eku iṣẹ́ takuntakun, eku justice for Mohbad. Yes. God will see you through. God will uplift you. God will answer your prayers, and God will stand there for you. The way you have stood for Mohbad, God will stand 1,000,000 times again for you in the mighty name of Jesus. Amen. Epelema. Yes, ma. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní o kí vengeance tó sọ̀rọ̀. Òun ni mo fẹ́ sọ báyìí, mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún yín nítorí ó ti pẹ́ tí mo ti fẹ́ ṣàdúrà fún yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ẹ ṣé ma. Mo ń ṣe àdúrà nínú ilé mi, mo fẹ́ kí n kẹ́yìn náà kẹ́ gbàdúrà tí mo ń ṣe fún yín. Thank you. Epelema, no weapon fashioned against you shall prosper in the mighty name of Jesus. Amen. Ẹpẹ̀lẹ́. So ọ̀rọ̀ nípa ìyá Mohbad ni mo fi wá sókè, the last speaker. Mo bá wọn tí wọ́n sọ̀rọ̀ ìyá Mohbad, èmi mo wá ti jókòó tẹ́lẹ̀ ọ̀rọ̀ ìyá Mohbad ń bí mi nínú, mo máa ń pè wọ́n ṣábíàmọ́ gbogbo ẹ̀, but èmi wá tún rò ó, mo tún wá wò ó from different angles. Ká má máa sùn ká kọrí sí ibì kan náà, kí gbogbo á sùn ká kọrí sí ibì kan. Àwọn bí àṣà Yorùbá ṣe sọ. So èmi wá wò ó, mo wá analyze it in different ways. Sherry, ìyá Mohbad can be under a spell. There's no doubt about that. Nítorí kò sí abiyamọ tó fẹ́ bímọ tó fẹ́ ní pé òkè òun rí bí ọmọ òun ṣe kú kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. It is not ordinary. That's one. I'm not making a case for her. I'm just diversifying my views. That's one. And then two, gbogbo aláti mọ̀ pé ìyá Mohbad alátẹnujẹ ni. Ìgbà tí Mohbad kú kí ló ń sọ 5 million tó ń fẹ́ fún níjọ́ Monday ló wà lẹ́nu ẹ̀ náà. So that tells you a little or tells you something about her. You understand? So 5 years àná sí mọ́mì yẹn kò sówó ní ilé bàbá Mohbad náà, kí ló fẹ́ máa jókòó ṣe ń bẹ̀? You understand? So ẹni tó ó bí àwọn ọmọ yẹn mi ò mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀. Kò fẹ́ jókòó kó jìyà pẹ̀lú àwọn ọmọ tó bí. Ìrọ̀rùn ni ìyá yẹn wá káàkiri. Ibi tó ti rọrùn, ibi tá easy fún ló ń wá káàkiri. And that is her character. It is in her nature. It is in her nature. Ẹni tẹ́ bá ti mix pẹ̀lú àwọn èèyàn máa rí pé àwọn ẹnìkan like responsibility. I categorize her as those kind of people. I just want to enjoy. I don't want to work. Bí tí mo fi ìyá yẹn sí nìyẹn, that's two. Apart from pé she might be under a spell, that's two. The third aspect is that bóyá ìyá ti mọ̀ pé if she comes out and talks, ẹyọkan ló ti lọ yẹn o.
tó bá ti láwọn sọ̀rọ̀ bóyá Darusha máa tẹ̀lé àdúrà máa tẹ̀lé ó jẹ́ mélòó ó jẹ́ mẹ́ta ìyá fi rò ó pé tọ̀ kàkà tí màá fi lose mẹ́ta kí ẹyọ kan kúkú lọ ká ṣe kínní ká filẹ̀ lórí ẹyọ kan tó ti lọ yẹn. And then another aspect is that gbogbo nǹkan tí wọ́n ti promise àdúrà is looking at wearing Mohbad's shoes, is looking at getting into Mohbad's shoes. Gbogbo àwọn musical instruments tó wà lẹ́yìn wọn ti promise ẹ̀ ní gbogbo wọn. So báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ ẹni tó ti kọ bàbá ẹ̀ tí bàbá bá ti wá nípò òun fẹ́ ṣe kínní òun fẹ́ team up pẹ̀lú òun fẹ́ sòótọ́ bàbá lè Bukky Jesse ti sọ fún wa pé alágídí ni bàbá. So for what he has done a máa rò pé bóyá bàbá máa disown òun bóun ṣe disown ni bàbá so he will lose. Gbogbo nǹkan tá à ń sọ yìí ọ̀rọ̀ atẹnujẹ máa ní gbogbo wọn tẹrí bẹ́ẹ̀ yẹn àwọn alátẹnujẹ ni owó tí wọ́n fẹ́ jẹ ni nǹkan tí wọ́n fẹ́ ọlá tí wọ́n fẹ́ jókòó lórí ẹ̀ ni wọ́n ń wà. You see, so ọ̀rọ̀ ìyá Mohbad ó gé sọ́nà bíi mẹ́ta mẹ́rin márùn-ún so kì í ṣe just one way torí initially èmi ń bínú sí ìyá yẹn gidi gan bẹ́tẹ̀ sìn mo ti wá ń rò padà ta ló fẹ́ bá àwọn pípù yìí fà kó fi ojú lásán fi bá wọn fà kò sí. You know, but again, my consolation is that Mo is a spirit. Ó dẹ̀ ti fi hàn gbogbo àárín wọn ló ti ń túká yẹn bó ṣe ń túká la ṣe ń gbọ́ every day even Karima breaking out Karima tó jẹ́ pé òun gangan ló ní òun ló introduce Wùmí sí gbogbo àwọn people wọ̀nyẹn they are breaking out any wàhálà tó wà láàrin wọn. For me mo believe pé spirit Mohbad ló ń tún wọn ká bẹ́ẹ̀ yẹn and bó ṣe máa tún wọn ká nìyẹn lọ títí tí a máa fi gba justice tí òótọ́ máa fi jáde tá a máa fi gba justice. My submission, my dear sister. Thank you so much. Thank you so much, ma. Eshema, thank you for that beautiful submission. Vengeance, you're welcome. Thank you very much, Madam Comfy. Good morning, good afternoon, good evening, all the panelists and all the commenters. I'm happy to join you once again today to lend my voice to other voices that have been clamoring for justice for that young man that was silenced on the 11th of September in the year 2023. I would like to state that concerning Folashade audio, I spoke about it briefly yesterday. Folashade was speaking in parable. Folashade actually knows the WhatsApp. She knows everything that has happened concerning Mohbad's demise. She mentioned yesterday that Wunmi is the cause of all this ulabalu. She also mentioned yesterday that Wunmi, you are betraying those that are supposed to be there for you during your trying time that is very imminent. Let us keep those words. And she also said, Wunmi, your actions so far has put a great question on the fact that you ever loved Ileoluwa Aloba, which was Mohbad. And that is very, very sacrosanct. All those things Folashade spoke yesterday in parable also give more credibility to everything you have been saying for the past 11 months about Wunmi, Cynthia Adebanjo being responsible for the death of Mohbad and being responsible from all the confusions that followed the death of Mohbad and being responsible for the destruction
of Joseph Aloba family, and also being responsible for you and I on social media with our continuous cry and clamoring for justice for that young boy that Wumi Sitia Alomba killed on the 11th of September 2023. I want to tell you that the greatest threat to this justice is police officer. They are the policemen that are supposed to put chains on Wumi Cynthia Adebanjo as soon as Mohbad demise was announced. But what did they do? After Mohbad was exhumed, all what they could do was to walk to Wumi Adebanjo's house and collected information rather than doing interrogation, because they had another already from Baba Liam and people in authority in Lagos State not to touch Wumi. These are the police officers that are very equipped, very intellectual. They've gone through the necessary training to arrest, to interrogate, and prosecute. However, when it comes to Mohbad case, they failed to carry out all the three duties the police officers are known for. Rather, they went after the innocents. They went after those that did not have any part with the death of Ilerioluwa, and they were arresting them, declaring them wanted up and down. Wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n palàpalàpà. The police officers that if any crime should happen on the street, the police officers will arrest all the people living in that street. Not only those living in the house, they will also arrest all those living in that street. They will take all of them to police stations, and they will tell you that you need to come and tell us what you know about the death. Let alone Mohbad that died in the house. They left everybody in that house alone without arresting a single soul, and they went after people that were not in that house, interrogating them and declaring them wanted. The police officers of Lagos State, you have shown from your attitude that you are working for the power that be. The police officers of Lagos State, you have shown that the taxpayer money used for your training in Nigeria and outside Nigeria, they were just a waste because you had failed to uphold the laws. Rather, you have destroyed such laws. The police officers of Lagos State, especially those are in direct connection with the investigation of the demons of Mohbad, you have shown that your allegiance is to the money. Your allegiance is to the paymaster. Your allegiance is to your boss and not to the country which you swore an oath to protect. The police officers of Lagos State, especially those that were involved with the investigation of the demise of Joseph of Israel, Mohbad, you have shown that you are not in a service for humanity. You are in a service for your pocket. You have forgotten that you swore an oath when you took up that job to protect the life and property without any bias. The police officers of Lagos State, those oaths you swore to will stand against you on the day of judgment. The police officers of Lagos State, the promise you made, when you took up those jobs will stand against you on this earth and the afterlife in the mighty name of Jesus. These police officers, they are the one that actually destroyed Mohbad case. They are the one that sold their soul because of porridge. They are the one that distort. They are the one
that distort the whole plans to get justice for Mohbad. Those police officers, they were definitely the one that taught Wunmi how to hide all the evidences that could have brought Wunmi out to the limelight as the killer of Mohbad. Those police officers, they have shown that they were the one that were teaching Wunmi every gimmick, every tactic that is necessary for Wunmi to avoid being caught, to avoid justice, because they are working for Baba Liam, because they are working to cement the political affiliation of Baba Liam in Lagos State. Those police officers, they have collected blood money, and some of them even got promoted for the shady jobs they did for justice for Mohbad. I pity your sense of humanity. I pity your children. And I pity your generations. Because you have connived with the evil men. Because you have allowed yourself to be used as a destructive tool against the justice of the departed soul of Ilerioluwa Aloba. There's something you don't understand. And I keep reminding you, anytime I come up, karma is a bitch. And karma does not die. Karma does not miss his way. Karma does not make mistake. Karma cannot mischoose. Karma always gets the right person when it comes to serving them the necessary reward. Karma will catch up with all of you. And you can never, never escape the justice. It doesn't matter what you use the money you are given to do. It shall never, never amount to anything for you in this life and in the next. There are some sins that can be covered up. But when it involves a bloodshed, you need to be very careful. Because even God himself, he frowned at a bloodshed. Do you know it is a great sin for you to commit a suicide? That's to show how respectful God is when it comes to bloodshed. You don't even have the right to take your own life, let alone shedding a blood of someone else. God's wrath is upon you. All the police officers involved in Mohbad case, God's wrath is upon you. God's wrath is upon your generation for this ignoble rule you played in the pie and covering up of Ilerioluwa Demis. I'm not here to preach for you. I'm here to tell you how it is, because karma shall catch up with all of you. I will go back to Baba Liam, because it is very, very essential we speak out at this time that we are not fools. Everybody knows that Liam does not belong to Mohbad. And that is why Black Widow, Wunmi Cynthia Adebanjo, have been running from pillar to post concerning a simple DNA test that will not take more than 5 minutes. But Wunmi Cynthia Adebanjo has turned a DNA test to a suicide mission. Wunmi Cynthia Adebanjo has turned a DNA test to a journey of no return. Wunmi Cynthia Adebanjo has turned a DNA test to a poisonous meal. Just because she knows that that boy is never from Mohbad. And she will do everything possible to make sure she avoids a DNA test. Now, I have a message for you, Wunmi. There's no way
you can escape a DNA test in this case. There's no way you can go free without a DNA test in this case. The DNA is sacrosanct. The DNA is compulsory. The DNA is going to open the door for your guiltiness. The DNA will show the whole world why you allow yourself to be used to kill Ilerioluwa Aloba without having a second thought. It is quite easy for a woman to kill her husband when she does not have any child for that man. However, it is also possible for a woman that gives birth to children for a man to kill him. But however, it is much more easy. That is, it is easier to kill a man when you don't have any strong connection with him. And that was what Wunmi did. Wunmi knows that Baba Liam is still alive. Wunmi knows that Liam is not for Mohbad. Wunmi knows that there is nothing joining Mohbad with her. And yet, Wunmi saw Mohbad as a disposable commodity. And that was why she disposed Mohbad without blinking an eye. Wunmi, you are wicked. Wunmi, you are devilish. Wunmi, you are in darkness. You are a professional murderer. You are a professional murderer. It is a shame that they are still allowing you to walk on the surface of Lagos State. But it's just for a while. Because one day, monkey go market, he no go come back. Let me tell you that. One day, monkey go market, he no go come back. Let me tell you that. You cannot kill Ilerioluwa and walk free. Forget about Mohbad money you have in your account. Forget about Mohbad properties you have in your name. Forget about the bloggers you are paying the blood money. Forget about Baba Liam that is looking at Liam to take over his throne when he dies. Baba Liam shall fail you. If care is not taken, Liam shall fail you. Wunmi, every of your backbone, they shall all fail and fall like a pack of cards. Go and write it down. Wunmi, you are a master planner. Somebody said, why are they fighting Wunmi team? It is saying Wunmi that is making them to have a lot heads. It is saying Wunmi that is destroying our own team. It is saying Wunmi that is making Iya Mohbad and Baba Mohbad to be at larger heads. It is saying Wunmi that has kept everybody in that house mute with the help of Baba Liam. But it will not go on forever. It will not go on forever. Everything has an expiry date. And the expiry date is so near. I'm going to speak to the legal team. Legal team, you are doing a very fantastic job. I am very pleased with how far you have gone. I will not be among those that will crucify you and question your ability. I could see you are doing a very wonderful job. However, I could remember in the last coroner inquest, the magistrate refused to give you an order to cross-examine Wunmi when she shows up in coroner inquest. Fine, that is fine. But I would like you, the legal team of Baba Mohbad, to liaise with the legal team of Prime Boy, and you should deliberate so that what you are supposed to ask Wunmi, the legal team of Prime Boy can ask those questions within the ambit of the law. That would be a great tactic. All what we need is a synergy. As far as I'm concerned, Prime Boy, Baba Mohbad, everybody standing for the truth. They have a common enemy. That is Wunmi, Cynthia, Adebanjo.
Therefore, you people should work together to make sure that you put Wunmi Cynthia Adebanjo on the hot seat anytime she appears in Corona Inquest. Iya Mohbad, I have this word for you. I said it yesterday. I said it is impossible to have a deal with the devil and win. You cannot play a devil and win. It is not possible. Iya Mohbad, you made a very great mistake. Out of your greediness, out of your covetousness, out of your simple act of wickedness, you enter into an agreement with Wunmi Cynthia Adebanjo. You have forgotten that a lady that killed your son can throw you away. A lady that killed Mohbad, your son, can kill more than you if it is permitted to do so. You should make an agreement with me. You made a very great mistake. The of that agreement for you. We can do anything to get justice. Don't allow yourself. Don't turn yourself into a sacrificial lamb for Wunmi. Do not allow Wunmi to sacrifice you in order to evade justice. Iya Mohbad, it is better for you to come out now before it is too late. You need to fight for yourself. Fight for your family. Fight for your children. Stop seeing Wunmi as a widow. Wunmi is not a widow. Wunmi is a killer. And you need to start seeing her like the way she is. Liam is not your grandchild. Iya Mohbad, Liam is not your grandchild. The other you take it into your son, the better it is. I know you want good things. I know you want to hear from enemies of Mohbad, but you have entered into a wrong agreement with the killer. We will not spare you. I heard it on one of the platforms when they were saying, Shebi Iya Mohbad, Ololoku Eru Mohbad, Ololoku Eru Mohbad, kò yẹ kí Wunmi mọ̀, and that is what it is. Wunmi will deny everything to make sure that Iya Mohbad goes down. So the earlier Iya Mohbad comes out, the better it is for Iya Mohbad. Iya Mohbad better come out now before it is too late. Iya Mohbad should bear all the consequences. Iya Mohbad should bear the threat. Iya Mohbad should bear all the fake promises and come out to the world and say it the way it is. That is the only saving grace. If Iya Mohbad refuses to come out, it's going to be calamity after calamity after calamity. Those that have ears, those that have connection with Iya Mohbad should speak some senses into her head. Those that can go spiritual should go spiritual for Iya Mohbad to be free from the shackles of Wunmi. Those that can speak to Iya Mohbad should speak to her that it is time, it is high time she came out to say the truth and free herself from the shackles of Wunmi Cynthia Adebanjo. Because Wunmi will sacrifice her if need be to protect herself. Wunmi will sacrifice Adura if need be to protect herself. Wunmi will sacrifice Dausa if need be to protect herself. Wunmi will sacrifice Liam if there is need to protect herself. So the better they all come out, the higher it is, the better it should be. And when I speak to Liars Don't Lie, I want to pray for that woman. Liars don't lie, it shall be well with you. Liars don't lie, it shall be well with you. You have seen the truth and you have come out to say the truth.
By your emergence, you have also put so much confusion into the team of Wunmi and call blood money spenders. God bless you. The Bible says, you shall know the truth, and the truth shall set you free. I want to believe you have known the truth, and you are now free. However, I want you to stand firm. I want you to stand rigid. I want you to stand unyielding to every threat and bully by Wunmi team. The Lord has shown you the truth. I want you to stand and defend it. There's a purpose why you made contact with Iya Mohbad. It was God doing that made you to get all the things Iya Mohbad told you. Now it is time for you to come out and say everything as it is. Do not be afraid of Wunmi team that can kill a body. Be afraid of God that can kill both your body and your soul. You have to declare. You have to declare as one of the guardians of justice fighter. You have to declare that you are not standing for the truth and you don't care what comes out of it. Don't be afraid. Vengeance. Don't be panic. Vengeance. Please, can you come down to Iya Mohbad's level by speaking Yoruba? Please. Okay. Maybe you can just interpret all what you've said concerning her to, you can interpret it in English. I mean Yoruba for Iya Mohbad, then you can later continue with English. Iya Mohbad, mo sọ pé ẹ ti ní agreement, ẹ ti ní ìsọ̀rọ̀ yẹ́rọ̀ pẹ̀lú Wunmi tó jẹ́ pé èṣù ni. Kò sẹ́ni tó bá ń go into agreement pẹ̀lú èṣù tó máa ń borí. Ẹni tó pa yín lọ́mọ, tó ṣe oògùn, tó ju oògùn sínú sàárè ọmọ yín, tó ju aṣọ funfun, tó ju igbá, tó ju sínú sàárè ọmọ yín, kò yẹ kẹ́ ẹ bá lọ ní àdéhùn kankan rárá. A mọ̀ pé ẹ fẹ́ owó, a mọ̀ pé ẹ fẹ́ ìfọ̀kànbalẹ̀, a mọ̀ pé ẹ fẹ́ dúkìá. Wọ́n dẹ̀ ti tàn yín. Wọ́n sọ wípé má wọ̀rí, a máa fún yín lówó, a máa fún yín lẹ́rù, a máa fún yín lẹ́rù. Ẹ̀tẹ̀ èṣù pátápátá ni o. Èṣù tó bá fún yàn ní fìlà báyìí, ó máa fi gborí lọ́wọ́ ẹni ni. Èṣù tó bá fún yàn ní bàtà, ó máa fi gba ẹsẹ̀ lọ́wọ́ ẹni yẹn ni. Èṣù tó bá fún ẹ láṣọ, ó máa fi gba agbára lọ́wọ́ ẹni yẹn ni. Bàbá ti bá èṣù múlẹ̀. Ṣùgbọ́n ẹ lọ bá èṣù múlẹ̀. Ẹ lọ bá èṣù múlẹ̀. Olófa gbogbo wàhálà tẹ́rí yìí. Mo fẹ́ sọ fún yín, Liam kì í ṣe ọmọ yín o. Liam kò kì í ṣe ọmọ yín rárá. In fact, kò sí ẹ̀jẹ̀ Mohbad lára Liam rárá. Kẹ́ni ẹ̀jẹ̀ Mohbad wà lára Liam ni. Wunmi Cynthia Adébánjọ a ti ṣe DNA láti jọ ẹ tipẹ́. In fact, a ti fi result a ti fi gbá wa lójú. Ṣùgbọ́n nítorí wọ́n ti mọ̀ wípé ọmọ yẹn kì í ṣe ọmọ Mohbad. Òun ló fà á tó fi ń sáré sókè, tó ń sáré sílẹ̀, tó ń sáré sájà, tó ń sáré sí pépélé. Nítorí ti mọ̀ pé ọmọ àlè lọmọ tó ń gbé dání. Ṣé ní DNA test wọ́n ní kí Wunmi lọ ṣe láti jọ ẹ̀? Kò kí n pààyàn o. DNA test yẹn kò kí n pààyàn ká ojú ìṣẹ́jú márùn-ún lọ. Ṣùgbọ́n obìnrin tó bá ti mọ̀ pé ọmọ àlè ló ń gbé dání, tó ti mọ̀ pé òun ò gbé ìdíhùn síbì kan, ó máa sá kiri bí Wunmi ṣe ń sá kiri. Ìyẹn ni kò fún yín ní ìdánilójú pé ọmọ yẹn kì í ṣe ọmọ yín rárá. Mohbad fún ara ẹ̀ gan, ó mọ̀ pé o ò ní ọmọ láyé tó fi kó láyé. Mohbad ò ní ọmọ. Nítorí mo gbọ́ pé wọ́n ní pé torí Liam lẹ́yìn ṣe kẹ́tẹ́ ń ṣe. Ìyá Mohbad, irọ́ ni Wunmi pa fún yín o. Wunmi ò ní ọmọ fún Mohbad rárá. Bàbá Liam, ó wà níbi tó ti wà, ó wà níbi tó ti ń jọba. Bàbá Liam, ó ti wà láyé. Bàbá Liam, ó wà láwọn tó ń ti Wunmi lẹ́yìn. So ìyá Mohbad, ẹ ní láti jáde nínú kọ́lọ́fín yín. Ẹ jáde nínú ẹ̀wọ̀n tí Wunmi tó tì yín mọ́ o. Ẹ jáde nínú kọ́lọ́ tí Wunmi tó tì yín mọ́. Kó má di pé Wunmi máa gbẹ ẹ̀mí yín. Wunmi Cynthia Adébánjọ apààyàn ni o. Apààyàn gidi ni. Ẹni bìdẹ̀ ni. Èṣù bèlèké o ni Wunmi Cynthia Adébánjọ.
so ó bẹ́tà báyìí kẹ fárígá kẹ jà fún ẹ̀mí yín ẹ jà fún ọjọ́ ọ̀la yín o ẹ jà fún àwọn ọmọ yín ẹ tètè jáde síta kẹsàn ọ̀tọ̀ tẹ bá mọ̀ nípa yín ilé ẹ̀jẹ̀ Mohbad ó ń ké fún ẹ̀san ẹ̀jẹ̀ Mohbad ó ń ké fún ẹ̀san ẹ̀jẹ̀ Mohbad ó ti di kọ̀wé ó ń ké fún ẹ̀san o ẹ̀yẹ kọ̀wé ó ń ké gidi ni fún ẹ̀san ìyá Mohbad ìbàjára kẹ́sì lè jáde wá wọ́n ti wá sọ òtítọ́ wọ́n ti wá dúró lórí òótọ́ wọ́n ní ohun ayé ó máa bá ayé lọ ohun ayé tí Wùmí fi ń tẹ̀yìn ó máa bá ayé lọ ìgbà wo lọmọ yín kú ẹ wo bí Wùmí ṣe ń ṣe yín ó wá ń ṣayẹ yín ríbo ó ń ṣayẹ yín jákujàku ó ń ṣe yín bí ó ṣe wù ú kí Mohbad lè wà láyé kí nǹkan tẹ́ ń lákọjá ìkẹ́ máa lákọjá wọn lẹ́gbẹ́ àmọ́ pé ọmọ àlè lọmọ tí Wùmí gbé dání kì í ṣe ọmọ Mohbad Wùmí ò ní ẹni tí ṣe pẹ̀lú fámìlì yín ó lè oní Wùmí síjà Adébánjọ wọ́n ní olè kì í wá bí kò ṣe láti parun àti láti kó lọ Wùmí ti wá sí ayé yìí ó ti wá sínú ẹbí yìí láti run àti láti kó lọ ó ti pa Mohbad ó ti run ẹbí yìí ó tún fẹ́ kó ẹrù àti owó Mohbad ó tún fẹ́ kó lọ ṣé ẹni jáde kẹjà fún ọmọ yín báyìí ṣé ẹni jáde kẹjà fún ìjẹ ọmọ yín jáde ta sílẹ̀ ṣé ẹni jáde kẹjà fún ọjọ́ ọ̀la yín bí ṣé ẹni jáde kẹ sọ̀rọ̀ òtítọ́ olóyè fún yín ní ìsinmi it's only truth that can set you free the lies and all the properties they can do nothing for you ìyá Mohbad ẹ jáde kẹ sọ̀rọ̀ fún wọn ní àbọ̀rọ̀ lásán ọmọlúàbí tó bá dé inú rẹ̀ á sì jọ didi ẹ má kí Wùmí pa yín o kó tó di pa máa ṣe jọ́sìn fún ìyá Mohbad Wùmí lè pa yín tẹ́bà sọ́ra yín ó lè pa ẹnikẹ́ni ọ̀dájú èèyàn ni Wùmí ọ̀dájú ẹranko lásánlàsàn ó ní Wùmí síjà Adébánjọ mo máa fẹ́ jáde kẹ́ dojú ìtẹ̀kọ́ Wùmí àtàwọn ọmọ ogun rẹ̀ ẹ má kí wọ́n fi òkèlè ẹ má kí wọ́n fi gba ọbẹ̀ lọ́wọ́ yín ẹ má kí wọ́n fi búrẹ́dì kí wọ́n fi kọ́ yín lómi ata lọ ẹ jáde kẹ́ dojú ìtẹ̀kọ́ Wùmí àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀ nítorí ẹ̀jẹ̀ Mohbad ó ké fún ẹ̀san gidigidi ni wọ́n ní ẹni tó pa gúnugún kò ní kádùn ẹni tó pa kalabago kò ní sùn gbogbo àwọn tí wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ Mohbad sílẹ̀ wọ́n ní kádùn lórúkọ Jésù o gbogbo àwọn tó tẹ̀ ẹ̀jẹ̀ Mohbad sílẹ̀ tí wọ́n pa ọmọ ológo yẹn láìpẹ́ ọjọ́ wọ́n ní kádùn lórúkọ Jésù bẹ́ẹ̀ ṣe tẹ̀ ẹ̀jẹ̀ Mohbad sílẹ̀ ẹ̀jẹ̀ ò ní tẹ́ nílé yín o Wùmí síjà alọ́ba gbogbo rúdurùdu tó ń fojú ìyá Mohbad rí tó ń fojú bàbá Mohbad rí tó ń fojú gbogbo wa rí pátá rúdurùdu kò ní tẹ́ nílé ẹ̀ lórúkọ Jésù I pray as you are causing this acrimony as you are causing the pains for ìyá Mohbad bàbá Mohbad and all the Mohbad lovers pains shall never depart from your family. Amen.